máa jẹpo Ọ̀yádolú wọ́n fún ẹ nídà òfin. kílẹ̀ wá rò báyìí. Bàbá mi ṣolúpọ̀ pẹ̀lẹ́. Olúpọ̀ pẹ̀lẹ́ o, mo ṣolúpọ̀ pẹ̀lẹ́ kí n lọ o. Olúpọ̀ pẹ̀lẹ́ kí n bímọ. Olúpọ̀ pẹ̀lẹ́ o. Olúpọ̀ àlá ìlú ní bàbá yẹn ọmọ mo lé tètè mo kó jọba mo falala mo jó yé ma jẹ. Mo bẹ̀rẹ̀ ọwọ́ kan òwò bàbá yẹn òbẹ̀rẹ̀ ọwọ́ kan rẹ̀ ẹ̀gúsí. Ẹ̀tọ́ yà á jẹ lálẹ́ ọ̀yún àròkà ẹ̀dází Ọ̀yádolú Ọ̀yátidókẹ́ ọ̀sẹ̀ àṣẹlẹ̀ kékeré lérí ẹ̀sìn òkùnkùnkùnkù. Àwọn bí ìlú àwọn Ìjẹ̀ṣà láyé ìjọsí bá a bá bọ̀ yàrá ìdí àgbọn bàbá yìí fún ni lówó wọ́n fún ni lọ́mọ ni ayé sàn yìí. Àgbàtọ́ lọ́mọ lẹ́yìn kí kàkọ́ tó rè nǹkan. Ọ̀yádolú wọ́n fún ẹ nídà òfin bẹ́ẹ̀kì. Ọ̀yádolú wọ́n fún ẹ nídà òfin báyọ̀. Àṣẹwọ́ ẹ̀tẹ̀ ìbọ̀ ẹ̀dùn náà kí lọ́ọ́yà fi dọ̀hún náà ṣe. Ọ̀yà tí gbèké lórí ẹ̀sìn Ògùdù Àjàṣẹ́ Ayọ́lẹ̀dọ̀yè kótó di gbòde ọmọ wípé ẹ̀wẹ́ bẹ́wẹ́ ẹ̀jà nílé Ọ̀yádolú gbogbo aṣọ ṣe súre kọ́ mi ẹ̀wù ṣe wọ̀ ní tàdà kọlẹ̀ lọ́yọ̀. Ṣẹ̀ṣẹ̀ bá àwọn èèyàn rẹ̀ orí ọba Olúkábíyèsí ni àbọ̀rí ọmọ nírun èéjà sán ṣùkúṣùkú ẹja ni wọ́n fi sílẹ̀ lẹ́nu lé bàbá tó fi wọ́n lọ́mọ ọmọ nírun èéjà sán ìwọ lọ́mọ ọmọ wọn ní ìjà ìrọ̀ èéjà sán ọmọ rẹ̀ ọ̀gbọ́kọ̀ òní kí gbogbo ayaba kárí lé ọmọ ọ̀rọ̀wọ́ ẹ̀bọ̀ bí òkú ìrúgudu ọmọ bẹ́ẹ̀ mẹ́ta ọ̀nà sẹ́yìn. Àrẹ̀mọ́ gbé o, tọ́ba jẹ́ torí ọkọ̀ ìṣọ̀fẹ́ ní bàbá tèmi ni. Ọmọ onírọ̀ ọkọ̀ ìjà sọ́sù kùsùkù ẹja ni bàbá yín fún jẹ. Ọmọ wípé yìí lọmọ lọ́kàn tó ní iṣẹ́ rí. Ọmọ káfọ́ pa wá. Káfíà wọ́n lè máa tún ní wá lọ sílẹ̀ ẹ̀bẹ̀ wọn. Ọmọ onírọ̀ ẹja ẹ̀sán kùsùkù ẹja ni wọ́n fi sí ní lẹ́nu. Ọmọ arómáyẹ ìwọ lọ́mọ ṣàhó mi ọ̀wọ́n gan ni wọ́n mẹ ní bú oníyanu mọ́ kìkì omi kìkì ọ̀kàṣà èèyàn tó bọ́ ọdẹ ṣàhó wọn gan ṣùkùṣùkù ẹja ni ọjà fi sí wọn lẹ́nu bẹ́ẹ̀yàn bá bọ́ ọdẹ ṣàhó wọn gan èèmù ẹja lásán ni ọgbẹ́ ní wọn lọ́wọ́ ọmọ òkúrú sẹ́ ń bẹ́ ẹ̀tẹ̀sẹ̀ ń bẹ́ rírì èèyàn arákù òkúrú kọ́rọ̀ rẹ̀ tẹ̀ kọ́ mọ́ bọ́ ọdẹ kò ṣàhó mẹ ní bú oníyanu mọ́ ìdí iṣẹ́ àbọ̀kọ́dọ̀ mọ́ lẹ́gbẹ́ àìkòròfẹ́jọ́ kó lébò mọ́lẹ́fà àti iṣẹ́ àdìkòrò ó là á mújọ ńlá bó bá dọ̀wọ́ alẹ́ ọmọ rẹ̀ jà ńlá lórí ìyàwó ẹ̀yìn lọ́nlọ́ lágbàlù kẹ́kẹ́ ọmọ arápá méjèèjì jù. Ọ̀rẹ́ lónìí ọ̀rí àbọ̀ ọ̀rí ọ̀rọ̀ bá ti wá olùwàbíṣọ́nù ọ̀rí ìgbẹ̀yìn ọmọjọ́rú lé ọmọ pẹ̀kún lé dọ̀bọ̀ máa jáwé lọ́ba lérí. Kò sẹ́ni tó lè mọ́lé mi jù mí o, kò sẹ́ni tó lè mọ́lé ìmàmọ́ mọ́jọ́mọ́ lọ. Ṣọmọ pé ilé màmá mi ni ìgbéyìí tún ọmọ Olúmọ, ọmọ Òjòrú lè máa wo ẹ̀ṣọ́ gbẹ̀kùn, ẹ̀ṣọ́ òun máa ra gan. Abílẹ̀jọ́ máa fi yọ̀gàn, ọmọ apẹ̀jọ kẹ̀kẹ́ kẹ́ẹ̀tọ́ mẹ́mú òwúrọ̀ ìgbèyàn kíjọ ìhà dílọ́mù àfi ìgbà kọ́léwé ẹ̀rọ wọn kíjọ mẹ́lẹ́kùn wọn èéjọ́ mọ́lẹ́kùn wọn kíjọ mẹ́lẹ́kùn kẹ́kùn panijẹ́ lé bàbá tó bí hàn lọ. Ìgbẹ̀yìn mọ́tò ọmọ ojú ilé ọmọ apẹ̀kùn lẹ́dọ̀gbọ́n jáwé lọ́ba lérí àìní jẹ́ mẹ́lẹ́kùn fún panijẹ́ ọ̀rí sọ́gbà mi kí olùsọ́fẹ́ mi kan ṣe mẹ́lá láàfin ara ọ̀rí Olúbáyọ̀ bàbá báńkọ̀ gbogbo ìjòyè ẹ bá mi tọ́jú bàbá ọba.